à ń ṣe Eebi 2025 ní ìlú Poka lábẹ́ Alade Uraka of Poka Kingdom. Ọpẹ́ mi pọ̀, àkọ́kọ́ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ṣọ́ wa láti ọdún tó kọjá títí di ọdún tá a wà yìí tí àdùn kankan wa ṣàwátì. Èkejì mo dúpẹ́ lọ́wọ́ ọba wa di Alade Uraka of Poka Kingdom, Ọba Adewale Kolwole Aliru ìlú Fẹ́mi lóye wọn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ àti ìfọwọ́sowọ́pọ̀ tí Poka ní. Mo tẹ̀sí fásitì yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá láti ìlú òyìnbó, láti Èkó, láti Ìbàdàn, pé wọ́n ṣe àti eléré wa ọmọ Poka lápapọ̀ pé wọ́n ṣe wá bí lẹ́nìí. Ọlọ́run kó bá aṣọ wọn padà sí ilé wọn láyọ̀ àtàlàáfíà, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, nínú ọlá, pẹ̀lú àlàáfíà ara, ká má wá owó tì, ká má wá ọmọ tì, ká má wá àlàáfíà ara tì.